I want to keep it out on hotspot. Peter was out on hotspot for me, it's more if you were on Facebook. So, hotspot to Peter, eh? See Peter connect my phone, eh? You want to track it? So, I move Peter, where phone to out on hotspot for that. I want to go and call you on the phone, where me move out. Ha! Tori hotspot. Peter, ati awon eyan merin yoku di eru ewon. Ejo, mo fo Olorun beyin. Ha! Eyin eyan te n wo video yi. E so fawon omo yin, e so fawon alabagbe yin ki won jo ki won ma tan hotspot u phone won fe yan kankan mo o lewu e mo wa fo Olorun be yin be se nwo video yi e ba mi wo sale nibi ti won ko subscribe si yen e jo e ba mi subscribe si YouTube channel mi ofe ni subscription owo te fin ba mi click lori subscribe button te won sale yen ni oruko Jesu owo yin e o ni fi gbe omo sin o irele o ma fowo yin se e o ni fi daran oya e je ka ma wo video na lo. I don't join kidnapping. If you ask them, they go say, I don't know if they do that account work. One of them, they, but if I accept, no day here. Where's the for me? You know they here. They don't say I catch. They are member, they here. If I ask her now, you know, they say, I don't know if them do work. No need for them back for their hand. But tomorrow, a lot of them are going to be a job. Okay. Omo phone wa ba mi nibi ta tin je we ma ti ejo fo ati ore mi to nje Peter ati yawo oga mi. Oni kin bo on delete nkan lori e. Npe won ati oga mi e won lo wedding. To le oni baba kan ti omo e se wedding ladugo wa to fun won invitation. Oni ton ba de ni Saturday, won agba phone e pada. Bi mo se ba delete gbogbo nkan to wa lo phone o sin password already. Won ti already flash phone e. Mo de ba delete awon pictures at awon app. Mo wa ni ki ore mi Peter ko ba mi ton hotspot. Ki le login Facebook account te mi na. Can check our control me on Android phone, multi-platform, Android phone. Android phone, ni phone ya Oppo. Okay. You must delete gbogbo nkan yen tan. Mo wa ni ki Peter ton hotspot. Peter wa ton hotspot fun mi ti mo fi wo Facebook. So hotspot to Peter yen. Si Peter connect mo phone yen. Ni won wa track to wa mu Peter pe phone to ton hotspot fun da. O wa ni agbo nkan lo ohun ni phone pe mi ni mo mu wa o. O de mo emi mo ni emi kan ni mo ni phone pe Mr. Chibere lo fun mi kin bo delete nkan. To de je eleyi. O se mo ohun na ni. Okay. So won ba party wo ko nu eni yen but won ni eyin ata wa digun jale yen awon ajinigbe yen jo nsise ni. Iro mi o mo wa ri tele. Bobo ko omo ilu wa na ni. Won pe ni fine. So o wa wa se aba wa pelu phone ko pe ohun fe ta phone yen. So mo wa ni pe emi o ra o wa lo mo lo mo lo ba Mr. Chibeze ako ako wa ra phone yen. So tani bobo kan yen bobo to wa yen Chibeze ako e to so ran be so ni o mo mic da yen so tori a lo mo phone wa if I mu fa phone wa so ba to mu phone wa pe mo fe ta o mo wa ni pe emi o ra o wa lo mo ko Chibeze ako yen pe o ra so iyen wa ra. Okay. So lẹ́yìn yẹn o wa mu phone yẹn fún Monday ọmọ iṣẹ́ mi pé kó delete pictures tó wà lórí phone yẹn kúrò. Okay, ọmọ iṣẹ́ ni Monday. Pé o ṣe ra. So ngbà tí Monday wa delete ẹ̀ tó o wa mu fún o wa ni pé kí Eke Peter àbúrò. Ta ni Eke Peter? Àbúrò ìyàwó mi. Okay, àbúrò ìyàwó ẹ̀ ni Eke Peter. Òun náà gbé pẹ̀lú mi. Òun kò ló mú Monday wá sí ọ̀dọ̀ mi tí wọ́n jọ gbé lọ́dọ̀ mi. So wa mu fún pé kó delete picture yẹn wa tó delete ẹ̀ tó wá ní pé Eke Peter. Kó ọ̀nà Oxford àbí Oxford. Oxford. O wa ọ̀nà ẹ̀ wọ́n á jọ lo ṣá mi ò máa torí mi ò lọ sí school. So ngbà tó wá di bíi June torí lẹ́yìn yẹn mo wá travel. Ngbà tí mo wá dé bíi June mo dé bíi òní mo wá di àárọ̀ kejì mo wá rí àwọn abíjẹ́
pati won do do mi won ni pe Peter nko won ni pe ko si le won ni pe oba ni pe very mi pelu awon boys to wa lodo mi awon mu emi ati Monday lo wa be pe nbo ni Peter wa mo ni pe Peter wa ni ja gbogbo o lo tu nko ko se ni ori bank bank e won ni pe se mo ma ibi to wa mo ni pe so won mu wa lo si ja gbogbo pa ta de odo VGN won pe number bobo te Peter wa lodo so inye wa gbe ko won lo be won lo mo Peter wa ngba ti won mo Peter wa ngba ti won wa be lowo pe phone e da o wa mo phone e fun won ni pe phone e keji da o wa ni pe phone e oko to hun lo ni o so won wa bere lati ma no won wa ni pe phone to hun lo ni ngba to ya won wa mo ibi ti won a jo se Oxford yen won a mo fi ho o wa ni pe ah to ba so pe yen pe Monday port lo wa ni ko hun se Oxford phone o pe so won a be o Monday port Monday won po ni pe o to ni pe ta lo ni phone o wa ni pe ako lo mu phone pe ko hun delete picture to wa lori e to hun fi ni ki Peter ni ki Peter ko onu Oxford phone so be mo se je niyan o bi mo se de be ni so omo se ni gbogbo awon ti won ba won delete nkan ni ori phone ti ori awon adigunjalè ta Monday Monday Peter Monday Paul lo ba delete kini picture lori phone eke Peter o on Oxford fo Monday Paul eke Peter omo aburi yawo mi ni but Monday Paul omo se mi ni odo mi won jo nbe so but eyan to ra phone gongo ajo se wo ni won ni pelu awon ife ayin awon ton sise ajinigbe ajo se won lejo ah ni ayo koko bi pe awon omo ilu wa ni sojo man se pade omo ilu Ebonyi ni Ijebu o ti o awon agbe ni town awon wa loko meeting tan se loko won pelu wa se o.